Lati kekere to fi dagba to fi wa di eni ti aye n pe wo loni oniluda oya so pe le kan ojo yen ma re o Hello, DJ. Hey, you are ever me support you to your love. Hello. Je suis un peu Shati ya photo plus order one red bay. Ije duro.